gbowó ẹ̀yin ló mú lọ́lẹ̀ àìkédé ìró ààrẹ bọ́lá kiri máa gbowó ẹ̀yin ló mú lọ́lẹ̀ ẹlẹ́ o máa gbowó. Bàbá. Ọ̀rẹ́ mi bó ni. Ẹ jọ bàbá ńkọ́. Mo gbọ́ dákun mọ́ bèrè àìkédé ìró mò ń bọ̀. Bàbá ńkọ́. Bàbá ìwọ. Bàbá tó wà lókè. Ẹ bàbá lókè. Kòkòrò jẹ́ agbádùn òbí tó gbé kúrò jẹ́ agbádùn ẹni rè. Bàbá mọ̀ ti wàjà. Bàbá jà. Bàbá ti wàjà o. Ẹ dá mi sọ bàbá jọ ọ̀fẹ́s náà. Ẹ wò ó ní bọ́ ìjọba Ó jẹ́ pé ó ní àfáwọn ilé ìbòde. Àbí nǹkan wà ń sọ ọmọ yìí. Bàbá balẹ̀. Ìyẹn mo mọ yín ajálé koko yín o. Mo ti dé látàgùnbánirọ̀. Mo bèrè yín, wọ́n ní pẹ́ ti wàjà. Ẹ̀yin dà báyìí. Ẹ̀yin wá dà báyìí o. Má ṣe pé nǹkan sí ọ. Kí mo sọ fún ọ pé baálẹ̀ wàjà. Ọwọ́ ń jọ òun rádaràda òsì. Èkè ẹsẹ̀ bí ẹ. Kì í ṣe bí ẹ tó gbọ́ òpó ní ọmọ. Ṣé ẹ ráyé yín báyìí? Ṣé ẹ ráyé yín? Ẹ̀yin àgbàlagbà. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Gbogbo ẹ̀yin òbí lọ́kùnrin lóbìnrin. Ẹ̀yin àgbàlagbà àdúgbò. Ẹ̀yin baálẹ̀. Gbogbo ẹ̀yin olóyè ẹ̀yin gbé yín ṣàkóṣàkó láwùjọ nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Ṣé ẹ ráyé yín báyìí? Ẹ rí ọmọ tàgùnbánirọ̀dé ó béèrè baálẹ̀ bàbá lókè mo ní bàbá ti wàjà ìwọ̀n lọ gbowó lọ ń gòkè yín lọ ń worí àjà. Ṣé ẹ ráyé yín? Ẹ rí bí ẹ bá wa dé òòrè báyìí o. Ẹ máa kọ́ àwọn ọmọ yín ẹ máa kọ́ wọn ní àṣà àti ṣe ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ẹ máa fi ọ̀rọ̀ Yorùbá ẹ máa fi kọ́ wọn. Ẹ máa sọ sí wọn létí lóòótọ́ ló dáa kéèyàn rán ọmọ nílé ìwé. Àwọn kì í ṣe fírìfìtì nìkan ibi tẹ́ ń lọ nìkan lè wò. Ẹ ti gbàgbé bí ẹ ti pọ̀. Ẹ ti gbàgbé orírun yín. Ẹ jẹ́ máa kọ́ ọmọ wa ní àṣà àti ṣe ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ẹ jẹ́ máa sọ Yorùbá létí wọn ká máa sọ sí wọn kán máa mọ̀ bẹ́ẹ̀. Yóò yẹ wá kò ní yẹ lẹ́ o. Nílẹ̀ Káàárọ̀ Oòjíire tá máa ń sọ yín pé èèyàn wàjà. Ìtumọ̀ rẹ̀ ni pé èèyàn ti papòdà. Kábíyèsí baálẹ̀ ẹ bá ní èèyàn wàjà. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tí di aláìsí ni ó ti ṣàìsí ó ti di olóògbé. Ìran Yorùbá èkì sánú mọ́rọ̀ a máa ń da nǹkan pè a máa ń pọ̀ nǹkan a máa ń pè ọ̀rọ̀ sọ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o orígun mẹ́rin ilẹ̀ Káàárọ̀ Oòjíire ò ní dàrú. Ìyẹn ọmọọba Délé Akínyẹlé Adébísí kábíyèsí aláyélúwà wọn ní gbádùn ẹ̀mí ẹ̀ ti ìlú gbádùn ẹ̀mí ẹ̀ ti máa ń lẹ́kìí gan.